Reverend, voilà toi, yo. Ibolele. Ibolele. Joel, avec une autre chose, Joel, ça. Joel. Où? Pas encore possible, quand? Ah, j'ai mis un nouvel ou? Pensa, pensa. Il y a du wati loué, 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 débit. Ah. Où? A qui, baisse au mi. Kama qui, go, tout. Baisse, ni. Et ni tio, ba, djeng, bang, bang. Au bout de ce qu'il y a, il y a ta will à Dieu. And there's no going back. Il y a quoi possible. Ah, si, oh, mon wipe, oh, le wounge. Attends, tu vois là, tu es là. Attends, tu vois là, tu es là. Ben, ni moussa. Oh, le wounge. Ah, non, ma wenye. Attends, wow. Je vais aller. Allez, vous verrez. Il y a ma voix d'aide. Ah. Ah. Moudaro. Quel nom est. Quel nom est. Arakunrin iwo lo gbe na wo gbodu lai sawo ma binu baba ola bata ni modo shan to to se bi owe ola mi lo je baba okare o ma wo daada se ore re ton soro re ni be ni baba o fe lowo tabua o fe kole mole o fe lo moto asiko koda o fe fowo se nkan re gbo arakunrin se o to ni ti ore re so yi be ni o be ni sugbon sugbon takenu e wo ko soro sugbon mo o be ni abi be ko la fe bo lenu e ani so o fe lowo lowo ye mu daro ye se komo nti o nbo wa se nbi ni to wa debi ti wo yele yele bi o le nu reke baba idakun e ma binu mi o fi gbogbo enu salaye fun tori ti mo ba tu isu de sale koko fun ko ni fe tele mi debi baba abi ka se bi ti osu to koja osu to koja ni kini baba ore re se yipada eru ni nba eru ni nba to fi o fe lowo ni sin abo fe lowo baba mo fe lowo mo fe lowo mo fe lowo mo fe ni owo tabua di olokiki eru lo ba ore re tele be ni baba so bi today o lowo o loro o ni to bege inu re o ma dun ni baba ki le fe kin se o kare o mo dada e ma bo kalo alright aya e wole e wole bo ba sai on a dit qu'à ce son du moment, tout si dame le judas da. On y a gagné où?
oniyan gan be ni owo agbon gbe ni sugbon ka to bere ise yi o dilo ka bi faleri ka le mo bi eleda re ba ro mo wo igba to nwo le bere ko gbe kunle nasiwaju eyi to laye iba iba ki hun omo adase ni hun omo o e je koju se omo ri gba balẹ magun gege o difa fun ogboja omo oba lale di oyo omo ajotun emi gbara le omo je ise yokun omo ohun re o eje oju se eku orire Eshun baba eleda re ro mo biti a dupe baba dupe lowo baba baba eshun eshun baba eshun ejoko ejoko baba se pe ma lowo lowo ah o lowo repete o loro repete sugbon o bo ba le se nti won so fun oyi ni o ah baba ma se nko ki nko te ba ti ni ki se ma se ninu gba ti mo ni ko gbe lekan o ka kan be ninu re o kan lo ma fi bowo nigba ku gba to ba fe bobirin lasepo so ti niyawo rara rara sa ah o si da bana nigba ku gba to ba ti fe ba obirin lasepo o ka yo ma wa lowo re orisirisi obirin lo lanfani ati ba lasepo bo ba wa tin ba won lasepo tan aso ti won ba won tabi aso ti nbe lara won o gidi e wa die to ba mu wa la fi sise papo ma won nkan mi pelu yangan tin be ninu igba to gbe lowo lekan ti mo ni ko gbe leun mo ro pe ohun farabalẹ gbo ikilo ti baba nso eh se o mo wi pe tita riro lankola to ba jina tan ladoge ko ya fe ti e balẹ ko gbo nkan ton so dada o eh sugbon ibo ni ma ti wa ma ri awon obirin ti mama ba lopo bayi iru bere rada rada wo lo nbere yen se o wa je bi arobo se obirin wa so won to ba won ni mo ba wi ko ye lo fi bere mo ba ja salaye oro fun ni ko le ye eh oda ejuel je